I never knew you would be an army this way. I never knew you would be an army this way, Daddy. I never knew you would be an army this way. I love you this way. Thank you, Jesus. I never knew you would be an army. Eti fun mama wa Awosanya adupe ni tori pe da won si ti e gba won lowo iji aisun e ko won yo kuro ni iku ojiji Oluwa tewo gbo ope won won mo re loni ni won se wa siwaju re ni waju pepe yi fun akanse ope nitori pe kenje Olorun ba pa mo ohun lo yo ninu ewo ogora won eniyan lo ti gba be lo sugbon se le da won si Oluwa gbo ope wa mama se la sure fun yin loni o Olorun to ti pa yin mo Olorun to ti ko yin yo oni fe yin sele abo Olorun ati anu re te ti rigba to yin fun yin ni okun koni kakuro lori aye yin egungun ara omi ara eje ara yin ko gba ifowoto Olorun ni bi gbogbo se tin reti ifowoto ati alaafia pupe Loruko Jesu Kristi nipase eje re orun ko taye re seyin gbogbo awon eniyan ti won se n ba yin yo fun ikoyo kuro ninu aisan ati akanse ope yi loruko Jesu Kristi owo agba Olorun ko daju lori won baba wa ti Olorun wa se la dupe lowo re o fun iko ati iriju re eti Olorun fi kale ninu ijoye ninu agbegbe ti sagamu ajikinre lati je eni akoko ninu wa ninu ijoye ati ni ajikinre wa awon ati mama won dupe lowo re ti won gbe gbo ope ati awon omo fun ikore agbole won Oluwa tewo gbo ope wa
won dupe lowo yin tori pe eyin olorun toju to koja ireti to nbo amo pe eyin te se toju to koja le se yi esu se mi se oluwa gba eyin wa won yin logo won fi won ope won lele loni nitori pe won weyin wo won ri pe dara si won wi pe ki se ikore agbole nikan soso e mu won po si ninu igbeyawo titi ti won fi di omo odun mejidinlogun ninu igbeyawo fun igbepo won oluwa gba ope wa adupe nitori pe ko je ki oko pe ko wa rin won adupe nitori pe se le gbe won ro tomo tomo tile tile ise le di won mu oluwa gba yin wa baba ati mama sure fun yin loni o olorun to da yin si oni fi yin sile ni agbogbo ni waju leyin lotun lo se laarin oluwa yo ma je akoni fun yin oluwa yo se agbara fun yin eje jesu christ yo ma sha laabo lori yin e ti farahan gege bi ko ati riju olorun loruko jesu christ yo tubo dara fun yin o awon ileri miran te sin reti ni waju olorun loruko jesu christ orun ko fi de yin lade owo agbara olorun tin di ni mu ninu igbeyawo ko ni dagbere fun yin o awon iwa ti mu ki ojo ayo eniyan ko pe ninu ijo yi ati ri awon to se ajodun adota ninu igbeyawo ati jube lo loruko jesu christ ji ru awon ajodun yi orun yo fe ke yin gbogbo ijo ti won se n ba yin yo loni ohun bi ope ohun bi yin ko ni tun ninu ile wa ore ta mu alojo ni ko je tewo gba ni waju re ogo ni foruko oluwa loke orun ni oruko jesu christ oluwa wa